dáná kéèyàn sì lóun ṣe fírídọ́ọ̀mù ẹ wo ohun tó rán fún mi rán bàǹtẹ́ ọwọ́ àlọ́ lè ràn bí gbà pé èkó pàlà fẹ́ fi ṣe abẹ́ rí kan. ẹ rà o ṣeun jíǹde ara ó máa jẹ́ ẹni dààmú Ọlọ́run ó máa wà pẹ̀lú yín ṣé kò sí dàbí. àlejò wa ni wọ́n jẹ́ àlejò níṣẹ́. ẹ káàbọ̀ o jíǹde ara ó máa jẹ́ ọkàn yín ó balẹ̀ ẹni dààmú. aláṣẹ nǹkan fi àlejò fún kí lẹ fẹ́. tó bá ti wà náà. kí lẹ mú. wọn ilé ẹgbẹ́ ẹ fẹ́ bò kẹ́ni. ẹ mú owó wá kálọ̀ ra nǹkan fún wọn. tí o ti bẹ́ẹ̀ nù. ìlú àfikiri gbà ńlá ni. ẹ ti ṣe ọ̀rẹ́ fọkàn balẹ̀ o. ẹ jòkó yẹ gbọ́ ẹ kú jòkó. sí ọ̀nà ẹ fọkàn yín balẹ̀. ẹ ní báwọn ọ̀dọ̀ yìí sí. àkílódé. lè tó náà ni. tí ẹ fẹ́ lájọ irin èmi ni kò lè tó láà ṣe ẹni sí wọlé ni. omi bá rómi omi náà lè wà lẹ́jọ́. àbájáde kò gbìnà ara nǹkan mi. kí ló wá fẹ́ dà. ẹ pẹ̀lẹ́ jàre ẹ kú jòkó ilé ń kọ́ àwọn ọmọ àsìkò yìí. bí ẹ bá ní kí gbégbé mọ̀gbé báyìí ibẹ̀ ní gbébi tí wọ́n bá ní kí tẹ̀tẹ̀ mẹ́tẹ̀ ibẹ̀ ní tẹ̀ ẹ jayé ìpẹ́. àbá àríkòkè òfin ánẹsì ni mo padà wá. fíálẹ̀sì lọ́ra ẹgbẹ́ kan fún wa. fíálẹ̀sì lọ́ra ni. fíálẹ̀sì náà ló wà ní ó tutù ẹ̀dùn mọ bẹ́ẹ̀ òtútù yóò mọ bẹ́ẹ̀ ẹ ti rẹ̀ ṣe yín náà ẹ̀ kàn ló ti yẹn. ẹ wo ẹ lùsẹ̀ kí ẹ bàbá ọkọ àjùmọ̀ fẹ́ sáré. mọ àárín jìnnà o ṣé ń jì wá ń kọ àbí ẹ̀pẹ̀lẹ́. tútù wọn. ẹni ẹ ti sáré ẹ ti já mo rò pé inú òrùn lẹ ti ń bọ̀. ní ìṣúlẹ wá kí ọ̀rẹ́ mi Yálùkú níbí. Aujourd'hui aussi, c'est un autre jour. Yálùkú ládùúgbò yín bì. Yálùkú wo? Ládùúgbò yín bì. Yálùkú wo lọ wá wá? Yálùkú wo lọ wá wá? Yálùkú wo lọ wá wá? Níbo? Yálùkú tí ń gbé lókè ń bí ọ̀rẹ́ mi ni. Yálùkú wo lọ wá kí tó bá ń lé? Àgbáfá ìwọ́dà àgbáfá! Ẹni sùúrù ẹ máa tẹ́ ń ṣe ẹni sùúrù. Ẹ ṣe sùúrù kí ló dé kí àlejò ṣe fún yín. Ẹ ṣe àgbáfá ẹ lágùtọ̀ Ọlọ́run ta ni wọ́n ń gbóná ti wá o ta ni jẹ́ ẹ̀yá yìí. Ẹ ní sùúrù náà ẹ fara balẹ̀ o ẹ ti sì léwọ̀ o. Ta ni wọ́n jáde tí ni wọ́n ti. Ṣé bá àlejò ni wọ́n? Àlejò bó? Àlejò wa náà ni. Níta ẹ ọ̀ tóbi ẹ jáwé rẹ ẹ kiri rẹ ayé fẹ́ bàjẹ́ ni. Ọ̀rọ̀ ọmọ ọtí mú pàìsì ọtí ti lẹ́yà ọgbọ́n tó wí ni. Kí ló wí? Ń bọ̀ láti wá. Ṣé nǹkan tó yẹ ni pé ìgbà tí mi ń bọ̀ wá mo rí ìyá tó jókòó sí tó nìkan já jókòó ló ń lì sí iwájú bẹ̀ wọ́n lòun wá Yálùkú náà. Jáde ọ̀pá abalẹ̀ pẹ̀lú kíkọ́ bẹ̀. Mo ní ọtí mi. Bàbá kílẹ̀ ìjọ. Àti ìmọ̀ bọ́ ti jẹ́. Ẹ ṣe sùúrù èmi ọmọ ṣe jẹ́. Bó ló ti jẹ́. Àlejò Yálùkú ni. Tẹ́lẹ̀ Yálùkú. Èmi ọmọ Yálùkú òun lọ́rẹ́ Yálùkú. Ọmọ Yálùkú. Èmi ọmọ Yálùkú. Àbọ̀ ọjà wèrè ni. Àbí tó ń mú. Ẹ ń wẹ̀ tì mí náà. Ọjà wèrè ni. Bàkí sí mi láàánú. Ayé fẹ́ bàjẹ́. Kí ló dé? Ṣọ́ọ̀ṣì èrè. Kí ni mo ṣe? Bó lọ ti wá. Wọ́n béèrè lọ́wọ́ mi ní pé bo mo ti wá máa ní ọ̀rẹ́ Yálùkú ni mí. Ó tàn. Alẹ́ yẹn wá dùgbò kan bá wọn mo sì mú wá ìpé kó dàlejò tiwa náà. Ẹgbẹ́ kìíní fún kọ́kọ́ gbà kàn mọ́ má bínú abó rí bẹ́ẹ̀ o. Tí ọba mú ìjọ yọ pípọ́ ìṣèlú ọmú tí ọba tí ọ̀la kọ̀ọ̀kọ̀ mi lọ́ọ́ máa lè. Ó ti àlejò wa àmọ́ tó ti wá ó sì jòkó níbi ọ̀jáde jákìní gẹ̀ẹ́gẹ̀. Àlejò wa náà. Ọjà wẹrẹ ni. Àlejò àdúgbò ni. Ó yà burú ni. Kí ni mo ṣe fún yín? Mo fẹ́ dà fún ọ ni. Ẹ̀wọ́n ni ẹ̀sìn yẹn náà sì yàrá sọ níta wá fún ọ náà. Yálùkú ni mo wá wà sí Yálùkú mọ̀ àná ní kí n máa bọ̀. Ni mo ní kó máa bọ̀. Ọpọlọ rẹ tiẹ̀ ti bọ̀ ti pẹ́. Aṣọ ọ̀gbẹ́. Ṣé bá lè jọ ayé dọ́ ni gbogbo wa? Ẹgbẹ́ wa. Wo bí ẹ ní sùúrù. Àlejò ọdún pẹ̀lẹ́ o. Ẹgbà ẹdúró. Gẹ́gẹ́ bí wọ́n fẹ́ sọ fún yín ni pé sùúrù tẹ́ ẹ ṣe ní àsọ fún yín. Ikú fẹ́ pa ọmọbìnrin yìí. Wo tí ntí ọgbẹ́ dání tí ò bá ti di ásìdì mọ́ ọ lọ́wọ́ pèmí lọ́ọ́ máa lè. Èyí bú ti á ní. Ṣé mo jẹ Yálùkú lójú rẹ? Wo bí eré ni mo bọ̀ ṣe ó yá kò ní. Tó jẹ́ bó wọ́n bẹ́ẹ̀ ṣe àgbá. Wọ́n ni wọ́n ti jẹ́ ọjà wèrè ni. Wọ́n bí pàmẹ́ di ọmọ. Ó ṣe gbogbo ẹ̀ gbangba. Ìṣe ìdákí ni wàá mọ̀ wí. Èmi ò pàlejò gidi lèmi pé èmi gbé wá dọ̀ wá. Èmi ò pé yẹn báyìí ni. Àlejò Yálùkú. Lágbàáyà yín. Eré ẹ̀ ló burú.
kọ́lọ́ mọ́ jọ dàrú. ó ti dàrú o sọ́mọ̀. kọ́lọ́ mọ́ jọ yányán. agbáfá kí ni mo ṣe fún ọ gẹ́gẹ́ náà nígbà tí mo jòkó jẹ́jẹ́ mi ọ̀sìn náà lè mú àlejò orí burúkú wá bá mi àlejò alálejò ọ̀sìn ń gbé bọ̀ wá sọ́dọ̀ tèmi. mobilization system tí a máa fi ń pe àwọn èèyàn sí orí igi lèmi lò mo mobilize ẹ̀ ní ẹ̀mí maintain ẹ̀mí àwọn polóṣì ni. kí n maintain ta ni. ẹ gbà pé fóònù rẹ ni. orí fóònù rẹ kọ́ fóònù mi ni. fóònù yìí ni. agbáfá Ná? agbáfá tẹ́rì bó o bá fẹ́ ṣe ọ́ tá a bá ti lálejò mọ̀ sọ fún mi pé kí n ṣe wọ́n lálejò mọ́. kàn á lè stop nínú wà mí wọn ò fi kọ́ wa kò sí sẹ́yìn ni pé èyí tèmi rí tó jẹ́ nǹkan tó bà mí ló jẹ́ jù ẹ wá dúró pé ó jẹ́ èèyàn tó ṣe kíní èmi mọ̀ pé ẹni tí bí ń pa ni ọwọ́ àwa gbé kíní fún ó sì ọkọ̀ lu báyìí wọ́n á yá ẹ̀ ń dàgẹ̀ dáhùn pé ìlẹ̀bì ni ẹ̀yin náà tẹ̀sí ẹ̀wù ẹ̀yin náà dàgẹ̀ ẹ̀jẹ̀ mi náà tó ń gé o. kó ibùdó jáde bọ́ ṣeré ni.